Ìwé kẹta Mósè tí à ń pè ní Lefitiku, orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlógún. Olúwa sì pè Mósè, ó sì sọ fún un láti inú àgọ́ àjọ wá pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, bí ẹnìkan nínú yín bá mú ọrẹ ẹbọ wá fún Olúwa, kí ẹ̀yin kí ó mú ọrẹ ẹbọ yín wà nínú ohun ọ̀sìn, àní ti inú ọ̀wọ́ ẹran àti ti agbo ẹran. Bí ọrẹ ẹbọ rẹ bá ṣe ẹbọ sísun ti inú ọ̀wọ́ ẹran, kí òun kí ó mú akọ wá alálàbùkù, kí ó mú un wá tinútinú rẹ̀ sí ẹnu ọ̀nà àgọ́ àjọ síwájú Olúwa, kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí ẹbọ sísun náà, yóò sì di ìtẹ́wọ́gbà fún un láti ṣètùtù fún un. Kí ó sì pa akọ màálù náà níwájú Olúwa. Àwọn àlùfáà, àwọn ọmọ Árónì yóò sì mú ẹ̀jẹ̀ náà wá, wọn ó sì fi ẹ̀jẹ̀ náà wọn orí pẹpẹ ní ìyíká tí ń bẹ lé ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí ó sì bo ẹbọ sísun náà, kí ó sì kùn ún. Àwọn ọmọ Árónì àlùfáà ni yóò sì fi iná sórí pẹpẹ náà, wọn ó sì tó igi lórí iná náà. Àwọn àlùfáà, àwọn ọmọ Árónì yóò sì tó nínú rẹ̀, àní orí àti ọ̀rá wọn sórí igi tí ń bẹ lórí iná tí ń bẹ lórí pẹpẹ. Ṣùgbọ́n ìfun rẹ̀ àti itan rẹ̀ ni kí ó ṣàn nínú omi, kí àlùfáà kí ó sì sun gbogbo rẹ̀ lórí pẹpẹ náà láti ṣe ẹbọ sísun, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Bí ọrẹ ẹbọ rẹ̀ bá sì ṣe ti àgbò ẹran, èyí ni ti àgùntàn tàbí ti ewúrẹ́ fún ẹbọ sísun, akọ ni kí ó mú wá aláìlábùkù, kí ó sì pa á níwájú Olúwa ní ẹ̀bá pẹpẹ ní ìhà àríwá, àti àwọn àlùfáà, àwọn ọmọ Árónì yóò sì bu ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká, kí ó sì kùn orí rẹ̀ àti ọ̀rá rẹ̀. Àlùfáà náà yóò sì tò wọ́n sórí igi tí ń bẹ lórí iná tí ń bẹ lórí pẹpẹ, ṣùgbọ́n kí ó ṣin ìfun àti itan rẹ̀ nínú omi. Kí àlùfáà náà kí ó sì mú gbogbo rẹ̀ wá, kí ó sì sùn ún lórí pẹpẹ. Ẹbọ sísun ni ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Bí ó bá sì ṣe pé ti ẹyẹ ní ẹbọ sísun ọrẹ ẹbọ rẹ̀ sí Olúwa, ǹjẹ́ kí ó mú ọrẹ ẹbọ rẹ̀ wá nínú àdàbà tàbí nínú ọmọ ẹyẹlé. Kí àlùfáà náà kí ó sì mú wá sí pẹpẹ náà, kí ó sì mí lé ọrùn, kí ó sì sùn ún lórí pẹpẹ náà. Ẹ̀jẹ̀ rẹ̀ ni kí ó sì rò sí ẹ̀bá pẹpẹ náà, kí ó sì fa àjẹsí rẹ̀ já pẹ̀lú èérí rẹ̀, kí ó sì kó o lọ sí ẹ̀bá pẹpẹ náà ní ìhà ìlà oòrùn lórí ibi èérú nì, kí ó sì là á tí ohun ti ìyapa rẹ̀, ṣùgbọ́n kì yóò pín in ní méjì jálẹ̀. Kí àlùfáà kí ó sì sùn lórí pẹpẹ náà, lórí igi náà tí ń bẹ lórí iná. Ẹbọ sísun ni ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa.